lẹ́lẹ́gbẹ̀ mo wọnú ògo lọ àṣẹ dandan. Àṣẹ o, lọ́dún yìí ló máa ń ṣẹ. Àṣẹ kan mi, lọ́dún yìí ló máa ń ṣẹ. Ìran ire tí mo rí yẹn o, àṣẹ. Aláyọ̀ mi, lọ́ mi lọ́la iṣẹ́ o. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Nípa ìdìde ní àṣẹ dandan. Èyí tí mo là á nípa ìgòkè fi ní láti ṣẹ. Ọlọ́run ẹ̀fọ́sù ilé sọ mi fi mi lọ́kàn balẹ̀. Ọlọ́run bà mí kájọ gbọ́dọ̀ ó ní máa ní gbèsè. Mo lálàá pé mo wọnú ògo àṣẹ dandan. Àṣẹ o, lọ́dún yìí ló máa ń ṣẹ. Àṣẹ kan mi, lọ́dún yìí ló máa ń ṣẹ. Ìran ire tí mo rí yẹn o, àṣẹ. Aláyọ̀ mi, mo ní lọ́la iṣẹ́ o. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Aláàmì sọ wípé màá ní lárí àṣẹ dandan. Ìran tí mo rí fi dírẹ̀ múlẹ̀ wípé màá lálùyọ. Mo lálá mo ríra mi o níbi gíga. Mo lálá bàbá mi sókè o. Ó ní láti ṣẹ. Ìran tí mo rí síra mi o. Ó dára o. Mo lálá pé mo láyé já o. Àṣẹ dandan. Àṣẹ o, lọ́dún yìí ló máa ń ṣẹ. Àṣẹ kan mi, lọ́dún yìí ló máa ń ṣẹ. Ìran ire tí mo rí yẹn o, àṣẹ. Aláyọ̀ mi, mo ní lọ́la iṣẹ́ o. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Ọdún ìmúṣẹ aláàmì lèyí àṣẹ dandan. Ìrètí mo rí lójú ìran ò dandan ni kó wáyé. Mo lẹ́nìtàn tó ní kó má ṣẹ, òun ni ó fara pa. Mo lálàá pé mo dá Amẹ́ríkà, ìyẹn ti ṣẹ. Mo tún lálàá pé mo dé Canada láti lọ bí lọ́rùn. Mo lálàá pé mo láyé já o, àṣẹ dandan. Àṣẹ o, lọ́dún yìí ló máa ń ṣẹ. Àṣẹ kan mi, lọ́dún yìí ló máa ń ṣẹ. Ìran ire tí mo rí yẹn o, àṣẹ. Aláyọ̀ mi, mo ní lọ́la iṣẹ́ o. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá pé mo wà ní ògo lọ́wọ́ àṣẹ dandan. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá pé àgbà tó ń gbọ́ mi ò àgbọ̀ wọn gbọ́. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá pàpà tó sàmì yẹn àrí tí ẹ ṣe ṣẹ́. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá pé mo wọnú ògo àṣẹ dandan. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Ìwọ tó wáyà tó wọ́tọ̀ mo rán sọ wẹ́ẹ́dì lọ́rùn ẹ̀. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Oníròbìnú jẹ́ mo lálàá sí ọ ẹ̀rín ló já sí. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá pé okùn káyé kò ní borí rẹ̀. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Àìjẹ́gbẹ́ àìtọ́lá àìlálàáfíà gbogbo wọn ti di gbére. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá pé kànga omi kan á máa ti gbẹ́ fún ọ. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá gbógun ajáde àpótí ẹ̀ kó ti di gbére. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Mo lálàá rí kọ́kọ́rọ́ kan lọ́wọ́ ẹ̀ kọ́kọ́rọ́ ilé ńlá o. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan. Ìran rí kọ́kọ́rọ́ ìkejì kọ́kọ́rọ́ mọ́tò ńlá ńlá. Mo lálàá pé mo wọnú ògo lọ, àṣẹ dandan.
ṣẹ aláyọ̀ mi kò ní lọ́la iṣẹ́ o mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. àṣẹ o lọ́dún yìí ló máa ń ṣẹ àṣẹ tó mi lọ́dún yìí ló máa ń ṣẹ ìran ire tí mo rí yẹn o àṣẹ aláyọ̀ mi kò ní lọ́la iṣẹ́ o mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Ìdìde mi àṣẹ dandan. Èyí tí mo là nípa ìgòkè fi ní láti ṣẹ. Ọlọ́run ẹ̀fọ́sù ilé sọ́mi fi mi lọ́kàn balẹ̀. Ọlọ́run bà mí kájọ́gbọ́n la ó ní máa ní gbèsè. Mo lálà pé mo wọnú ògo àṣẹ dandan. àṣẹ o lọ́dún yìí ló máa ń ṣẹ àṣẹ kò rí lọ́dún yìí ló máa ń ṣẹ ìran ire tí mo rí yẹn àṣẹ aláyọ̀ mi kò ní lọ́la iṣẹ́ o mo lálà pé mo wà lọ́wọ́ lọ́wọ́ àṣẹ dandan. Aláàmì sọ wípé màá ní lárí àṣẹ dandan. Àríwá tí mo rí fìdí rẹ̀ múlẹ̀ wípé màá làlùyọ. Mo lálá mo ríra mi o níbi gíga. Mo lálá bàbá mi sókè o. Ó ní láti ṣẹ. Ìran tí mo rí síra mi o. Ó dára ó dára yẹ́yẹ́. Mo lálá pé mo láyé dá o. Àṣẹ dandan. àṣẹ o lọ́dún yìí ló máa ń ṣẹ àṣẹ kò mí lọ́dún yìí ló máa ń ṣẹ ìran ire tí mo rí yẹn o àṣẹ aláyọ̀ mi kò ní lọ́la iṣẹ́ o mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Ọdún ìmúṣẹ aláàmì lèyí àṣẹ dandan. Ìrètí mo rí lójú ìran ò dandan ní kó wáyé. Mo lẹ́nìkan tó ní kó má ṣẹ, òun ni ó fara pa. Mo lálàá pé mo dá Amẹ́ríkà, ìyẹn ti ṣẹ. Mo tún lálàá pé mo dé Canada láti lọ bí lọ́hùn. Mo lálàá pé mo láyé já o, àṣẹ dandan. àṣẹ o lọ́dún yìí ló máa ń ṣẹ àṣẹ kò mí lọ́dún yìí ló máa ń ṣẹ ìran ire tí mo rí yẹn o àṣẹ aláyọ̀ mi kò ní lọ́la iṣẹ́ o mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá pé mo wà ní ògo lọ́wọ́ àṣẹ dandan. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá pé àga tó ń gbọ́ mi o, àgbọ̀ ọmọ gbọ́ o. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá pẹpẹ tó sàmì yẹn, ẹ̀rí tí ẹ̀ ṣe ṣẹ́. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá pé mo wọnú ògo àṣẹ dandan o. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Ìwọ tó wáyà tó wọ́tọ̀, mo rán sọ wẹ́ẹ̀dì lọ́rùn ẹ̀. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Oníròbìnú jẹ́ mo lálàá sí ọ, ẹ̀rín ló já sí mo ọ. lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá pé ogun lẹ́yìn yẹn kò ní borí rẹ̀. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Àìjẹ́gbẹ́ àìtọ́lá àìlálàáfíà gbogbo wọn ti di gbére. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá pé kànga omi kan á máa ti bẹ́ fún ọ. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá gbógun ajáde àpò tiẹ̀ kó ti di gbére. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá rí kọ́kọ́rọ́ kan lọ́wọ́ ẹ kọ́kọ́rọ́ ilé ńlá o. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Ríran rí kọ́kọ́rọ́ ìkejì kọ́kọ́rọ́ mọ́tò ńláńlá. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Ó ká ní congratulation ẹni tó sàmì yẹn mo rí. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. Mo lálàá mo bá wọn gẹ̀lì kọrin nígbà tá a dọ́rùn. mo lálàá pé mo wọnú ògo lọ àṣẹ dandan. mo kí ọba ọ̀run
I greet the King of heaven, ẹni tí ó ní ayé àti ọ̀run. the one that hosts the heaven and the earth, Ọlọ́run àpọ́sù Joseph àwọn the babalọ́lá. God of Apostle Joseph Ayo Babalola, Májẹ̀mú 1928. the covenant of 1928. Níbi tí ẹ ti ń lóore ọ̀fẹ́ láti mọ gbóhùn wa. Anywhere you have the grace to listen to this broadcast, Níbi tá a sì wà yìí. and where we are right now, Ọlọ́run tó pe àpọ́sù àwọn babalọ́lá. God that called Apostle Ayo Babalola Òun làwa ń gbéga. is the one that we are elevating, Nítorí nínú rẹ̀ làwa ti ń gbòje. because through him we are receiving the strength. Nínú rẹ̀ la ti ń gbọ́ oje It is púpọ̀. through him that we are receiving the strength. My son. Okay, obìnrin tó ní ọmọ òun wà ní labour room yẹn. You know, that woman that said that his son is in labor, his son's wife is in labor Kí room. kọ́mẹ́ǹtì yẹn tó kọjá. Before the comment passed, Mo sọ I àsọtẹ́lẹ̀. prophesy Àwọn áńgẹ́lì tó máa ń gbẹ̀bí the angel that as a midwife ní Íjíbítì. in the Egypt, Nígbà tí àwọn ọmọ Hébérù bá ti fẹ́ bímọ. when the Hebrew daughters are about to give birth, Tí àwọn ọmọ Hébérù òkìkí bí òkú and ọmọ. the Hebrew they don't have a stillbirth child, Áńgẹ́lì yẹn ni mo pè. I call that angel Lọ right sí now labour room yẹn to báyìí. that labor room right away. Lórúkọ Bàbá tọmọ In the tẹ̀mí mímọ́. name of the Father, Son, and Holy Ó Spirit, yá kó lọ gbẹ̀bí ọmọ náà. Amen. that angel should go and deliver that baby now. Mo ní kó lọ gbẹ̀bí ọmọ náà. Amen. Right now, go and deliver that baby. Mo kí ọba ọ̀run lẹ́ẹ̀kan I sí. want to greet the King of Heaven once Mo dẹ̀ again, kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. and I want to appreciate every one of you that Tí you ẹ are ní hearing oore us, ọ̀fẹ́ láti máa gbọ́ wa. that have the grace to be hearing us, Bí Olúwa ti ń bẹ as the Lord liveth, tí ẹ̀mí rẹ̀ wà. and the Spirit was, Ẹ ó rí àánú lágbà. we shall Amen. obtain great mercy. Ẹ ó dẹ̀ rí ojú rere We shall Ọlọ́run. Amen. obtain the great favor of the Lord. Àlá ògo yín yóò di mímú ṣẹ. Amen. The dreams of your glory will come to pass. Ẹ jẹ́ kí gbogbo asáré yára share I message want yìí. every one of us to quickly share this program. Mo máa fẹ́ kó o share ẹ̀. I will like you to share the program. Ẹ̀yin bíi 2,200 About 2,200. tí ẹ wà lórí Prophet Sam You Olúalọ́. are on the page of Professor Mo Molualo. fẹ́ kẹ́ share message yẹn ní ìgbà I mẹ́sàn-án. want you to share this program 9 times. Ìgbà mẹ́sàn-án. 9 times. Ìgbà mẹ́sàn-án. 9 times. Ẹ̀yin 1,000 tẹ́ wà lórí Prophet Sam Olúalọ́ JP. You that you are on the platform of the Professor Molualo JP. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ I olótìtọ́. want you to be a faithful person. Ẹ̀yin náà share ìgbà I méjìlá. want you to share 12 times. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube. The people that are on the YouTube, Ó possible kẹ́ mọ́ fẹ́ rí láti lè rí share bẹ́ẹ̀. you may not be able to share it very well. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lórí ọ̀fẹ́ tí I ẹ bá want ní. you to use the grace that you have. Bóyá ẹ lè rí link yẹn náà copy. You can also copy the link and invite somebody to watch the program. Ẹlẹ́rìí mi wò lórí YouTube lánàá. Now, you ìjẹta. know, some people said you could not watch the prophet day before yesterday and yesterday on the À YouTube. ń fi orí ọ̀fẹ́ gbogbo tí mo ní. All the grace that we have, Náà ni mò ń lò pé kẹ́yìn náà lè. and also I'm tẹ̀lé wa. using the grace so that you too you can benefit the grace of Ẹ God. jẹ́ ká ran àwọn ẹlòmíràn lọ́wọ́ So I náà. want us to help other people that want to watch So, this program. Bóyá ọ̀rẹ́ rẹ bóyá tó Maybe bá your rí friend, you can invite them, you Copy. can copy the o lè link o lè and send the you can text send the text message, let them come pé online. program yẹn The program has started already. ó ti ń ṣẹlẹ̀ síwájú. Yeah, the program is on. Now lálẹ́ yìí Tonight, mo ní kẹ́ ẹ gbàwẹ̀ àtàdúrà. I asked you to be in fasting, Mo dẹ̀ tún sọ fún mi pé àdúrà yẹn la máa gbà lónìí. and I told you that we are going to repeat the prayer today. Bí èmi ti ń bólúwa sọ, As I was speaking to the Lord, bí oníṣẹ́ ayọ̀ bá lè jẹ́ fún mi lónìí. if a messenger of joy can visit me today Ní ọ̀nà tí mi ò gbà rírú in a ẹ̀. way that I've never seen before, Mo ti rí ìyanu o, I have seen miracle rí, before, ṣùgbọ́n mi ò rírú ìyanu eléyìí and I've not seen the one I saw today fún ara mi for gangan. myself. Ẹ̀yin kan ni mo rò pé mo sọ tẹ́lẹ̀ sí I think I níbẹ̀rẹ̀ oṣù. prophesied to some people the beginning of this month. Ṣùgbọ́n Ọlọ́run yẹn wá bó ṣe ṣe tí náà ò ṣe tèmi náà. As God has done your own, God has did my own as well. Kò dẹ̀ tí ì tán síbẹ̀ o. And it has not even ended. Ta ló làmì àdúrà yìí? Who owes the amen to this prayer? Kó tó di ìrọ̀lẹ́ Friday. Before Friday evening, Aláàánú kan tí ó yanjú àìní a ẹ̀rẹ́. power that will solve your needs. Aláàánú kan One helper tí ó mú ayé rẹ̀ já ojú ọ̀nà. that will make your life to enter to the main road. Tí ayé rẹ̀ yóò fi sinmi nínú ogun. That your life will be rest in battle. Tí wọn náà sọ pé ogun dẹ̀ ṣẹ́ fún mi o. That you too you say, oh, my battle has Bí been won. Olúwa ti ń bẹ. As the Lord liveth Tí ẹ̀mí rẹ̀ wà. and his spirit was, Aláàánú yẹn máa wá ọkàn. Amen. that helper shall locate you. Mo fẹ́ ká gbàdúrà yẹn. I want us to pray that Mi ò prayer. ní kúrò lórí ẹ̀. I'm not going to leave that place. Mi ò ní kúrò I mbẹ̀. will not leave that place. Mo sọ fún
ènìyàn Ọlọ́run I was telling the man of tí God wọ́n interpret fún that wa is ní. interpreting for me now. Mo ní sà, I say, sir, mo ní mo lọ gbàdúrà síbi that kan. I went to pray to a place Mo lóun ló ṣokùnfà àdúrà ọjọ́ mẹ́ta tí mò ń gbà is the lọ́wọ́lọ́wọ́. one that is in the on is the one that propelled this 3 days Mo program. lóun ló ṣe okùnfà ẹ̀ Is the one that propelled it. pé òun ló ṣokùnfà Is the ẹ̀ one that propelled it. pé That mo lọ ṣí iléeṣẹ́ kan. that I went to dedicate a company. Mo ní ẹnìkan ló wá share message It yìí. was a somebody that shared one of our program, Message yẹn wá bá ẹni yẹn and that message touches that person ní ìkòríta tí ò yé mọ́ in nígbà a yẹn. junction that he doesn't know what to do anymore. Ṣùgbọ́n through this message, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ náà nípa program yìí, ó dẹ̀ tún rí mi fún counseling. and is able to see the prophet for the counseling. Ìkí mo sọ fún yín nìyẹn pé o need ẹni ìpè That Ọlọ́run is why I told you that you need a call of God, tí ìran ayé rẹ̀ yé that he understand your vision, tó dẹ̀ máa sọ ọkàn Ọlọ́run fún ọ. and is going to speak the mind of God to you, Tó máa sọ ọkàn Ọlọ́run fún that ọ. will speak the mind of God to Mo you. ní product yìí, I said this product mo ní kì í ṣe tabẹ́ ilé, that is not only for local kì one. í ṣe abẹ́ It's ilé. not a local Mo one. ní nǹkan ńlá ni. He said it's a big thing. Mo ní kò dẹ̀ ní pẹ́. And I said it's not going to be too far. Láàárín oṣù keje Within 7 months sí ìbẹ̀rẹ̀ March, and to the beginning of March, mo lọ ya iléeṣẹ́ wọn yẹn sí that by the wọn. grace of God will dedicate the company. Ẹni tó wá send the message yẹn, And the one that sent the message, wọ́n tún júwe ẹ̀ fún mi. and they are even trying to describe the person to me. Ẹni tó jẹ́ ká mọ̀ yín That lélẹ̀. this is the person that make us to know you, sir. Nígbà tí nǹkan dojúrú, When things are scattered. àwọn ìdílé yẹn wá ń bẹ̀ mí pé sà, And the family are not gbogbo begging irú me, sir, nǹkan báyìí báyìí tẹ́ bá ti ń fẹ́ ṣe. that everything like this you want to do, Pé ẹ ṣáà jọ, please ẹ kàn ṣáà sọ fún wa. just let us know. Dandan ni a ṣe. We will do it. Kí ni mo fẹ́ mú jáde ń What bẹ̀? I want to bring out Kì í there ṣe torí ẹ̀rí yẹn. is not because of that Nǹkan testimony. kan ni mo fẹ́ mú jáde. There's something I want to bring out. Tó o bá ti pàdé àfinimọ̀nà. When you meet your helper, Tó o bá ti pàdé àfinimọ̀nà. you meet your helper, Ìrìn àjò ògo á wá máa yá lẹ́sẹ̀ the rẹ̀. journey of glory will be faster on you. Àwọn ọmọ Ísírẹ́lì The people of Israel, kì í ṣe pé wọn ò ní ẹni tó lérò tí iye rẹ̀ ṣí pé oko ẹrú náà wà. it's not that they don't have somebody that have the knowledge that they are in the slavery. Wọ́n mọ̀ pé wọ́n wà lóko They ẹrú. knew that they are in the slavery, Ṣùgbọ́n wọn ò rí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́. but they don't see somebody that can help them. Wọn ò rẹ́ni tó lè mú wọn kúrò ńbẹ̀. Nobody can help them out of the Bọ̀ problem. torí pé Mósè ó ti mọ̀nà. But because Moses knew the way, Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀nà tó mọ̀ jìnnà. even though the way that he knew is very far, Bọ̀ tó mọ̀nà. he knew the way, Ó dẹ̀ mú wọn jẹ́ ojú ọ̀nà. and it took them to the way. So ẹnu nítòótọ́ àwọn ọmọ Ísírẹ́lì lò 40 years. Though truly Israel may be using 40 years Kan tó dé Kénáánì. before they got to Canaan land, But 430 years. but they have spent 430 years So in the slavery. nínú oko ẹrú ń Yes, bẹ̀. sir, in the slavery, sir. So ọ̀pọ̀lọpọ̀ ti kú síbẹ̀. You know, many people, their forefathers Wọn ò have died rí here. ẹni tó lè mú wọn já ojú ọ̀nà. Nobody could point the way to them. Àǹtí, Sister, wọ́n ti dá àwọn ẹ̀gbọ́n rẹ̀ kan your dúró. sisters, your brothers, your elder ones have been stopped. Torí pé wọn ò rẹ́ni tó lè mú wọn já ojú ọ̀nà. Because nobody will point the way to them. Brother, wọ́n ti dá àwọn aṣíwájú yín kan dúró. There's a brother hearing me now that your people that before you that have been stopped. Nítorí pé wọn ò rí ẹni tó lè mú wọn já ojú Because ọ̀nà. there's nobody that can lead them to the way. Ṣùgbọ́n lónìí ní tiẹ̀, But today, your own, gbogbo ẹ̀yin olùfẹ́ ọ̀wọ́n tẹ̀ ń wò mí. all the beloved that is watching this program, Káàkiri gbogbo àgbáyé. all over the world, Ẹni tí ó mú ayé yín já ojú the ọ̀nà one that will point the right way to you. ní oṣù kẹta yìí. In this 3rd month, Lórúkọ bàbá in the name of the Father, tí ọmọ of the Son, tí ẹ̀mí mímọ́. of the Holy Spirit. Ó yá ẹ lọ bọ́ sí lọ́wọ́. Amen. Go and meet that person. Ẹnìkan ó rí mi mò ń gbàdúrà fún. Somebody saw me and I was praying for him. Ó lòun jábọ́. He said he fell down. Ó ti lówó rí kò wá ní mọ́. Okay, he has money before, but he doesn't have money anymore. Mo wá béèrè ìbéèrè kan lọ́wọ́ And I ẹ̀. asked a question from him Ṣé ẹ fẹ́ ká tàn yín? that do you want us to deceive you, Àbí òótọ́ lẹ fẹ́ ká or you sọ? want us to tell you the truth? Wọ́n ní ẹ̀sà pé He mo says, kàn sir, rí yín lónìí that sí even that blessing. I see you today is a blessing. Mo fẹ́ kẹ́ ẹ sòótọ́ fún mi. I want you to speak the truth to Mo me. ní tèmi bá ti ń ṣe counseling, I said anytime I'm doing counseling, ọ̀rọ̀ mi máa ń le o. my word is very hard. Mo ní sọ́fà tó yẹ pé o ti gbéra wá láti ibi tó jìnnà. That since you've traveled from the long distance Tàbí nítòsí, or very close, èmi ò ní fẹ́ tàn ọ́ o. I will not like to Mo deceive ní you. òun ni mo ṣe béèrè lọ́wọ́ That is rẹ̀. why I ask you. Mo ní
ó ti pàdé ẹni tó mú ọjà ojú ọ̀nà sàn. that you have met somebody that point the way to you, but ewu ìgbà ìrọ̀rùn ti wù ọ́. that the evil of the convenient time has fell on you. ó ti sá ẹni tó mú ọjà ojú ọ̀nà ó ti ṣàtì. That means you have neglected the person that point the way to you. mo ní ọ̀nà àbáyọ rẹ ni pé I said the way out for you is that ó padà sọ́dọ̀ ẹni tí ó mú ọjà ojú ọ̀nà. you will go back to the person that point the way to you. mo ní sọ́ọ̀rì nìkan I say only sorry òun ló máa yanjú ẹ̀. that will solve the ó ní problem. tàwọn ti gbà wọ́n ti gbàdúrà. He said, I've prayed, I've fasted. mo ní ṣó gbà. I said, did the prayer answer? kó gbà. The prayer did not answer. tó bá gbà ò ní wá mi. If the prayer has been answered, you will not be looking for the tó bá prophet. gbà ò ní wá mi You mọ́. will not look for the prophet. ò ní wá mi You will mọ́. not look for me mo anymore. ní sọ ntọ́lúwa sọ fún mi nìyẹn o. I said, that's what the Lord said to me. ó lẹ́sà ìjọ sà. He said, sir, ṣé kò sí nǹkan mìíràn. does it mean that there is nothing mo ní anymore? lẹ́ẹ̀kan mo béèrè lọ́wọ́ I yín. asked you the other ṣé time, òótọ́ lẹ fẹ́. do you like the truth? àbí ẹ fẹ́ kán tàn yín. Or you want me to deceive mo ní you? mo sì sọ fún ọ wípé And I said, I told you, yóò le o. it will be so difficult. mo ń gbàdúrà náà I lónìí pray today fún àwọn kan. for some people, pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ mọ́ ń wo program or mi. especially those ones that watch the platform, the olúwa program. sọ wípé ọmọ The Lord says, sir, àwọn ènìyàn rẹ wọ̀nyí ọ̀pọ̀ nínú wọn ti pàdé àfinimọ̀nà ṣùgbọ́n wọn ò mọ̀ wọ́n lò. you know, the Lord said that there are many of them that have seen the people that point the way to them, but they don't know how to make use of them. ẹ̀tọ́rí pé àìmọ́ lò wọn yẹn. Because they were ignorant of wọ́n that, wá ń gbé ayé bí ẹni tí ò rí they àfinimọ̀nà. are living the life as if nobody is pointing the way to them. ìsọ̀rí àwọn kejì. The second category of people, ẹni tó yẹ kó fi wọ́n mọ̀nà. the person that's supposed to point the way to them, pé ogun jẹ́ kán mú lọ́ta. that the battle make them to take the person as the enemy. ẹni tó yẹ kó fi ọ́ The mọ̀nà. one that's supposed to point the way to tí you, ogun jẹ́ kó mú that the lọ́ta. battle that turned him to your enemy, ogun yẹn máa parẹ́ níwájú. Amen. That battle shall be destroyed before you. ìjẹ́ ẹ mọ̀ pé ogun ilé ènìyàn lè jẹ́ kí èèyàn mú olóore rẹ̀ lọ́ta. Do you know that the battle of your household can make you to make your helper your enemy? ìsọ̀rí àwọn kẹta. The third category of people, àwọn tó yẹ kó mú ọjà ojú ọ̀nà. the people that support to point the way to you, wọ́n ń sọ̀rọ̀ wọn níbi fún ọ. they are telling you evil about them. ibi yẹn ni wọ́n wá dúró lé lórí And- ló gbé lé ọkàn. And then you now capitalize on the evil report that the people have given you about them, láì mọ̀ pé àwọn láfinimọ̀nà ayé rẹ̀. without knowing that they are the one that will point the way to you. àfi kí ojú rẹ̀ kó ṣí báyìí. You need your understanding need to be open now. ẹlòmíràn ti rí ọkùnrin tí ìbá fi mọ̀nà báyìí. You know, some people have seen men that could have point the way to them. ẹlòmíràn ti rí obìnrin tí ìbá fi mọ̀nà. Some people have seen women that could have point the way to them. ṣùgbọ́n nǹkan kan dá ọ dúró báyìí. But something stopped them. ohun tó dẹ̀ ń dá ọ dúró yẹn. What is that thing that is stopping you? ni pé Is that àárín ibi tó ti bá ara rẹ̀. know the mix of the people that you find yourself. àárín ibi tó ti bá The ara rẹ̀. mix of the people you ṣó find àárín yourself. àmì àdúrà yìí ṣe. Will you be able to say amen to this prayer? àfinimọ̀nà tó nílò. The a person that will point the way to you that you needed. tó bá jẹ́ ogun ni ò jẹ́ kó kàn. Even it's a battle that is hindering you to meet them. tó bá jẹ́ pé ṣe náà ba ẹni yẹn jẹ́ kó má bàa lè mọ ọ̀nà. If that they have spoiled that person before you, so you will not know the way. tó bá jẹ́ pé ṣe ló kọlu àfinimọ̀nà rẹ tó fi jábọ́. Either maybe you have a problem with your appointer that makes you to fall. torí májẹ̀mú olódùmarè lórí mi. Because of the covenant of God upon my head. torí agbára tí a fi pe àpọ́sù Joseph Babalá Because lórí of òkè the yìí. power that was used to call the apostle Joseph Ayabala on this mountain. májẹ̀mú tá a fi pè ní 1928 The ni. covenant that was used to call him in the 1928. mo gbé wọnú Jésù And Olúwa. I take it into the covenant of mo fi Jesus. sọ̀rọ̀ agbára And I speak the word of authority sí ayé rẹ àti ìṣẹ̀dá into rẹ. your life and into your destiny. ìdásí látòkè wá. Intervention from above tí ó mú kó rí retrace. that will make you to retrace irú ẹni tí a rán sí ọ tí ó mú ọjà the ojú ọ̀nà. person that the divine helper that sent to you that will point the way to ó you. yá lọ rí ìdásí náà. Amen. Go and have that encounter. lọ rí ìdásí náà. Amen. Go and have that encounter. tó o bá ti gbàdúrà tí àdúrà yìí bá ti gbà. If you pray and this prayer is answered, olúwa ò wí nǹkan tí mo fẹ́ sọ yìí. God did not say what I want to say, but àmọ̀ràn wòlíì. but it's an advice from the prophet. má jẹun gbàgbé ibi tó o ti bẹ̀rẹ̀. Don't eat and forget where you started. má gbádùn gbàgbé ibi tó o ti bẹ̀rẹ̀. Don't enjoy and forget where you have started. àwọn ọmọ Ísírẹ́lì The people of Israelites,
ó ní ọjọ́ kan There's a day tó máa ń yà sọ́tọ̀ that they always separate. tó máa ń fi rántí àṣálẹ̀ ré kọjá. Now that they set aside for they call it Passover now. ẹ̀yìn tó jẹ́ pé nǹkan tó korò ni wọ́n jẹ. They always eating something that is bitter that time. ìyẹn máa túmọ̀ sí pé nígbà kan la wà lóko And ẹrú. it means that sometimes ago we were in the slavery. so ìyẹn á lè máa pe ọkàn wọn. That one will be calling their attentions. á lè máa pe ọkàn wọn It mọ́ will be wọn. reminding them, they reminded their children. so nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá ti rí ìrànlọ́wọ́ kéékèèké. When some people they got a small a help, máa ń tètè gbàgbé ibi tán ti dìde. they forget where God has elevated them. ó máa ń rú sí wọn lójú You lọ́pọ̀ know ìgbà. that always cover their eyes. bákan náà The same thing. nǹkan kejì tí mo fẹ́ fún ọ. Second thing I want to give you an advice. má gbójú kúrò lára ibi tó o ti dìde. Now don't overlook where God has elevated you. ẹni tó fi ọ́ mọ̀nà The person that has pointed the way to o you, lè méèkì ẹ̀jú. you can make it more than the person. o lè méèkì ẹ̀jú. It's possible that you make it more than the o lè person. méèkì ẹ̀jú ẹni yẹn. God can bless you more than that ju person. ẹni yẹn lọ. To more than that person. má fojú pé Don't overlook that person. Don't belittle that person. o ti dọ̀gá ẹ̀. That you are now the boss. torí pé Because òwe Yorùbá don't know there's a proverb in Yoruba land. òjò máa ń pààyàn lọ sáré kókò ńgbà You know, sometimes the rain can fall on you and take you back to where you left. ibi tó rò pé ò ní padà Where sí you mọ́. think you cannot go back to. nǹkan kan máa ń ṣèyàn téèyàn fi máa ń padà lọ. Something may happen and then you have to go back there. ẹ̀yin olùfẹ́ ọ̀wọ́n ẹbí ọ̀rọ̀ alẹ́ yìí You o. beloved, I want you to upon the word tonight. ìkẹta The third advice, máa gbàdúrà lórí ewu ìgbà ìrọ̀rùn. you pray about the battle that always arises when you are comfortable. ewu ìgbà ìrọ̀rùn. Know the battle of comfortable time. ewu ìgbà ìrọ̀rùn. The battle of comfort time. ewu ìgbà ìrọ̀rùn. The battle of comfort máa time. gbàdúrà lé. Always pray against it. so kó o lè mọ tó bá ń gbà tó bá ti jẹ́ prayer point You rẹ. know, when you are praying and it's your prayer point, o ò ní lè padà sí ẹsẹ̀ you will not be able to go back to where you are coming from. ṣó ara mi àdúrà yìí ṣe. Will you be able to say amen to this prayer? gbogbo agbára tó bá lò ní pàdé. Every power that say you will not meet afinimọ̀nà ayé rẹ. the destiny pointer, the destiny part of your agbára life, yẹn máa lànà. Amen. that power shall catch fire. mo ní agbára yẹn máa lànà. Amen. That power shall catch fire. olúwa ṣe àwọn ìlérí kan fún mi. God has made some promises for me, fún ẹ̀yin ènìyàn tó ń wò mí. for the people that watch this program. mi ò ṣeré o. I am not joking. màmá àwọn èèyàn á máa fi ti yín tọrọ You láìpẹ́. know, some people will be praying on your behalf. They will say, God that did the person of thy orin deeds. mi kan ayé àtijọ́. You know, there's one of my songs in the olden days. ẹ máa gbọ́ o. Listen to this, oh. ìwọ ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. You, God, that listen to the one of Babalola. ìwọ ọlọ́run tó gbọ́ ti bàbá jídé o. God that helped Babajide. ìwọ ọlọ́run tó gbọ́ ti bàbá lọ́lá o. God that listen to help Babalola. torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ. Start the great work of your power over my kí life. nìdí tá a fi ń fi orúkọ wọn gbàdúrà. Why are we using their name to pray? nítorí pé a rí àmì kan. Because there is a sign nǹkan that we agbára saw. There's a sign, something of power. tí àwọn èèyàn yóò fi máa fi tiẹ̀ gbàdúrà. That people will mention your name to pray. ní rere ni o. In good. ní oṣù kẹta yìí. In this month of March. olúwa máa deposit ẹ̀ sínú ayé ẹ̀. Amen. nítorí pé ìgbà rẹ fẹ́ yí padà. Because your season is about to change. bó o ti wọlé yẹn. As you are entering, mo dẹ̀ bá yín sọ̀rọ̀ díẹ̀ lálẹ́ and yìí. I spoke to you tonight, fún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. for those one that have the knowledge, share message yìí. I want to share this message. share message I want yìí. to share this message. bàbá mi ní olúwa kan wọ́n rí mi ní kejì lónìí. One of my father and the Lord saw me at Ikeji today, wọ́n wá ní olúwa lọ. and they said, Oluwalo, wọ́n ní àwọn wá ta ẹ lọ́rẹ. that I'm coming to give you a gift. mo ní bàbá ẹ̀yin ló yẹ kí n ta I lọ́rẹ. said, I'm the one that's supposed to give you gift. wọ́n ní àdúrà 40 days. They said 40 days prayer, wọ́n ló ṣí wọn níyè. that it opened his mo understanding. ní bàbá bíi ti bó o. I said, how, sir? wọ́n ní ó ṣí wọn níyè. That it got understanding wọ́n from ní it. ìkejì. The second thing, ọlọ́run mú kó ṣí mi lójú. that God make you to open my eyes. pé láti ọdún tí mo ti ń ṣiṣẹ́ That olúwa. since the year I've been doing the work of the ministry, mi ò lo ọkọ̀ rí. that I've never used a car before. ṣùgbọ́n láàrin 41 days But yẹn within that 41 days, mo pàdé aláàánú. I met a helper. mo ní dáàdì. And I said, sir, mo ní orí ọ̀fẹ́ ni o. that it's by grace, sir. wọ́n ní mo sọ nǹkan kan. He said, you said something. pé ǹjẹ́ o mọ̀ pé o lè máa rìn lẹ́gbẹ̀ẹ́ olóore.
kí ogun mo di sáàrin that you wa can be working closer with your divine helper and that the battle has built war pé mo between wá ní you. kán gbàdúrà That I ask you to pray. odi tó wà láàrin èmi àtolóore tí ò jẹ́ orí mi The wall that was standing between me and my helper that don't allow my helper to see me. tàbí nǹkan tó máa ń jẹ́ kí olóore mi rí mi bí ẹni tí ò ní ìdí àánú. That is something that make my helper to see me like a somebody that does not need help. àwọn wá fi ìtara gbàdúrà That he prayed that prayer so ọ̀rọ̀ yẹn ò kọ́kọ́ earnestly yé wọn. that though he was not understanding kí ìyá mo before, mọ̀ pé ẹni tó wá yí gbà wọn padà that you know that the person that changed his status, wọn ò lè ṣe kán mọ́ rí. that he cannot but see the Wọ́n ní person. ẹni ẹnu òun ò tiẹ̀ rántí pé bàbá yìí ò ní mọ́tò. That person does not even remember that this man ohun does tó not jẹ́ have kí a car. olóore máa gbàgbé rẹ̀. Whatever that make helper to forget tó o you. bá rí àmì àdúrà yìí If you can ṣe say amen. iná ẹ̀mí mímọ́ Fire of Holy ó Ghost. yá kó kọlù lójijì. Amen. mo ní kí iná ẹ̀mí mímọ́ Fire of Holy Ghost. mo ní kó kọlù lójijì. Amen. wo bí o ẹ̀yin olùfẹ́ Look ọ̀hún at me, beloved. a ti fẹ́ lọ́dún àdúrà Want to go into prayer? ṣùgbọ́n ẹ̀mí mọ́ ní kí n bá yín So the sọ̀rọ̀ Holy Spirit asked me to talk to mo you. dẹ̀ ti bá yín sọ And I díẹ̀. spoke to you now. bàbá yẹn tún pe àwọn èèyàn rẹ̀ pé ẹ You wá know, there are some people that call this man. olúwa lọ́tẹ̀ máa ń rí This is the only that you used to see lórí íńtánẹ́ẹ̀tì on yẹn the internet. wòlíì ọlọ́run Is a prophet. mo ní bàbá ẹjọ́ Prophet of God. ẹjọ́ sá Prophet of ẹ God. má fi mí àwọn èèyàn Please don't show me to the people. wọ́n ní ọmọ jẹ́ kí n fi He ọ̀rọ̀ said, please let me show you to the people. ọ̀tọ̀ lọ́jọ́ orí You know, age is different. ọ̀tọ̀ lẹni tólúwa gbà fún No, the one, the grace of God upon someone ó is ní different. olúwa gbà fún ọ God has given you grace. mo dẹ̀ kí nínú ẹ̀ And I key into that grace. ọlọ́run yẹn náà wá ti ara rẹ̀ And the God, through your ministration, wá yí ìgbà mi padà and change my life. olùfẹ́ wo ló ń gbọ́ mi ń bẹ̀ Is yẹn any beloved that is hearing me tí tonight? ayé ń fi nǹkan kan bú That the enemy has using something to be abusing tí you. àwọn èèyàn sọ pé ó ti tán fún And ọ the people say it is finished mo for you. sọ ọ́ lórúkọ jésù Speak olúwa in the name of the Lord Jesus. ìtẹ́rò pé ó ti tán fún ọ yẹn Whatever the thing is end for you, àánú yanjú ẹ̀ bẹ́ẹ̀ Amen. mercy shall settle you tonight. mo láàánú yanjú ẹ̀ Amen. bá mi ṣí àmẹ́sẹ̀jì Please help me to share this message. ẹ̀yin bíi 3006 níbí No, we have about 3,006 on one platform there. ẹ ṣí à ń bẹ̀ yẹn Share it over ẹ̀yin there. bíi 1200 lórí YouTube On the yẹn. 1,200 on YouTube. sáré wọ́nà láti ṣí àmẹ́sẹ̀jì Make sure that you share the program with somebody. 1006 ní platform kẹta On the 1,006 on the top platform. ṣí àmẹ́sẹ̀jì Please yẹn help us to share the ṣí program. àyìngbà mẹ́sàn-án About 9 ṣí times. àyìngbà méjìlá About 12 times. kò fi pe àwọn ènìyàn And wá they use it to ká call lè jọ people lọ́nà àdúrà so that we pray ẹ together. mú bíbélì káka sáà I want you to take your Bible and we'll read the ẹ rí i Psalm. pé bíi sáàmù ló ń ṣe mí láti jẹta I feel like reading the Psalm about since 3 bíi days sáàmù ló ago. ń ṣe mí láti jẹta I feel like reading Psalm ẹ since jẹ́ 3 a days máa ago. kọ́kọ́ ka Psalm 121 We are going to read Psalm 121. a máa kà á nígbà méjì We are reading it 2 times. nígbà tá a bá wà kà tán a After reading it, a máa wá ka in tó máa wá ṣẹlẹ̀ sí ọ ní ẹ̀yìn àwọn àdúrà yìí and we are now going to read what is going to happen to you after this prayer. ìyẹn ní Psalm 120 That is Psalm 120. ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ọlọ́run ẹ̀mí mímọ́ Bí ó tó alátìkọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì. èmi yóò gbójú mi sórí òkè wọn nì Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ olúwa Tí ó wá dá ọ̀run òun ayé. tí ó dá ọ̀run òun ayé Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀ Ẹni tí ń pa ọmọ kì yóò tó gbé. ẹni tí ń pa ọmọ kì yóò tó gbé Kíyèsí. kíyèsí Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í ẹni tó tí ń gbé. pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé Bẹ́ẹ̀ ni kì í sùn. bẹ́ẹ̀ ni kì í sùn Olúwa ni olùpamọ́ rẹ. olúwa ni olùpamọ́ rẹ Olúwa ni òjìjí rẹ. olúwa ni òjìjí rẹ Ní ọwọ́ ọ̀tún rẹ. ní ọwọ́ ọ̀tún Oòrùn rẹ kì yóò pa ọ́ nígbà ọ̀sán. oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán Tàbí òṣùpá nígbà òru. tàbí òṣùpá ní ìgbà òru Olúwa yóò pamọ́ kúrò nínú ibi gbogbo. olúwa yóò pa ọ́ kúrò nínú ibi gbogbo Yóò pa ọkàn rẹ mọ́. yóò pa ọkàn rẹ Olúwa mọ́ yóò pa àlọ́ àti àbọ̀ rẹ mọ́. olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ Láti ìgbà yìí lọ. láti ìgbà yìí lọ Àti títí láéláé. àti títí láéláé àmín ògo ní fún bàbá àti fún ọmọ àti fún ọlọ́run ẹ̀ mọ́ bí Bí ó tó alátìkọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Yes. Èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì. èmi ó gbé ojú mi sórí òkè wọn Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ olúwa Tí ó wá dá ọ̀run òun ayé. tó dá ọ̀run àti ayé Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀ Ẹni tí ń pa ọmọ kì yóò tó gbé. ẹni tí ó pa ọmọ kì yóò tó gbé Kíyèsí. kíyèsí Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé. ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé Bẹ́ẹ̀ ni kì í sùn. bẹ́ẹ̀ ni kì í sùn Olúwa ni
olùpamọ́ rẹ. olúwa ni olùpamọ́ rẹ. Olúwa ni òjìjí rẹ. olúwa ni òjìjí Ní rẹ. ọwọ́ ọ̀tún rẹ. ní ọwọ́ ọ̀tún Oòrùn rẹ. kì yóò pa ọ́ nígbà ọ̀sán. oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán. Tàbí òṣùpá nígbà òru. tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pamọ́ kúrò nínú ibi gbogbo. olúwa yóò pa ọmọ kúrò nínú ibi gbogbo. Yóò pa ọkàn rẹ mọ́. yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. olúwa yóò wá pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Láti ìgbà yìí lọ. láti ìgbà yìí lọ. Àti títí láéláé. àti títí láéláé. Àmín. ògo ní bàbá fọ́ọ̀mù àti fún ọlọ́run ẹ̀ mọ́ yóò tún wà láti kọ́ ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. àmín. Psalm 120. Nínú ìpọ́njú mi. máa gbọ́ o nínú ìpọ́njú mi. Èmi ké pe Olúwa. èmi ké pe olúwa. Ó sì dá mi lóhùn. ó dá mi lóhùn. Olúwa gba ọkàn mi. olúwa gba ọkàn mi. Lọ́wọ́ ètè èké. lọ́wọ́ ètè èké. Àti lọ́wọ́ ahọ́n ẹ̀tàn. àti lọ́wọ́ àwọn ẹ̀tàn. Kí ni kí a fi fún ọ? kí ni kí a fi fún ọ? Tàbí kí ni kí a ṣe sí ọ? tàbí kí ni kí a ṣe sí ọ? Ahọ́n ẹ̀tàn. ahọ́n ẹ̀tàn. Ọfà mímú alágbára. ọfà mímú alágbára. Tí ohun tí ẹ̀yin náà igi júnípérì. tí ohun tí ẹ̀yin náà igi júnípérì. Ègbé ni fún mi. ègbé ni fún mi. Tí mo ṣe àtìpó ní Méṣékì. tí mo ṣe àtìpó ní Méṣékì. Tí mo jòkó nínú àgọ́ Kédárì. tí mo jòkó ní àgọ́ Kédárì. Ó ti pẹ́ tí ọkàn mi ìbá ti bá ẹni tí ó kórìíra àlàáfíà gbé. ó ti pẹ́ tí ọkàn mi ti bá ẹni tó kórìíra àlàáfíà gbé. Àlàáfíà ni mo fẹ́. àlàáfíà ni mo fẹ́. Ṣùgbọ́n nígbà tí mo bá sọ̀rọ̀. ṣùgbọ́n nígbà tí bá sọ̀rọ̀. Ìjà ni tiwọn. ìjà ni gbogbo àwọn tó máa ń fi ìjà jà ó nígbà tó bá ti ń fẹ́ ire. As many that fight you when you are looking for good, gbogbo àwọn tó máa ń gbógun tì ọ́. as many that wage war against tó your lè life, jẹ́ pé àlàáfíà ni wọ́n fẹ́ fún and wọn. then you want peace for them. tó o bá rí àmì àdúrà yìí If you can ṣe. say amen to this prayer, ẹ̀mí mímọ́ máa dójú tì wọ́n Amen. Holy Spirit shall put them to shame. ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà yìí I lálẹ́ want yìí. you to pray this prayer ẹ tonight. dúpẹ́ yìí kó le. I want you to thank God very well. ọlọ́run ọ̀run ẹ ṣé. God in heaven, I thank you torí pé mo máa rí àyípadà. because I will experience a change. àyípadà tó máa ní àánú A nínú. change that will have mercy. àyípadà tó máa ní àánú. A change that carry mercy. àyípadà tó máa ní orí A ọ̀fẹ́. change that carry grace. àyípadà tó máa ní ojú A rere. grace that have favor. olúwa mo dúpẹ́. Lord, I thank you. èmi máa rí àyípadà I will ńlá. see a great ẹ change. jọ̀ọ́ ẹ dúpẹ́ yẹn I dáadáa. want you to thank God very well. mo dúpẹ́ tó pé màá rí àyípadà. Lord, I thank you because I will experience change. olúwa mo dúpẹ́. Lord, I thank you torí pé màá rí àyípadà ńlá. because I will see a great lórí ọmọ change. yẹn màá rí àyípadà. Over that child, I will see a great lórí change. ọkọ màá rí àyípadà. Over my husband, I will see a great change. lórí aya màá rí Over àyípadà. my wife, I will see a ó great yá change. àdúrà ọpẹ́ Open your mouth and begin to lórúkọ thank Jésù lórúkọ Jésù lórúkọ Jésù ẹ̀mí àwọn wòlíì mo dúpẹ́ lórí pé màá rí àyípadà àwọn èèyàn yóò rí àyípadà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù olúwamọdúpẹ́ màá rí àyípadà sí rere ọlọ́run àgbọ̀ àdúrà Jésù olúwa wá ẹ dúpẹ́ yẹn lọ́wọ́ ọlọ́run. I want you to thank the mo Lord. dúpẹ́ tó pé màá lẹ́rìí. Lord, I thank you because I will have testimony. màmá kan wá bá mi láti Amẹ́ríkà There's lónìí. a woman that came to meet me in America today. wọ́n wá sí Ọ̀gànbọ̀ wọ́n ní wọ́n wá rí mi wọ́n ní ìṣẹ́jú kan wọ́n ní àwọn máa wá bá mi She padà. came to Pé kí n Ogombo fún ọ ní and then she didn't appointment. see me and then she said in 1 Wọ́n minute wá I should sí give an mi. appointment and then she came over nígbà here. tá a jọ ń sọ̀rọ̀ As láàárọ̀ we begin to talk in the morning tàbí lọ́sàn-án or this wọ́n afternoon, láwọn fi voice note testimony wọn ránṣẹ́. and then she said she sent a voice note of her mo ní testimony. àwọn irú testimony wo ni I said, Mama, what kind of testimony is wọ́n that? ní omi tí mo gbàdúrà sí kan fi wẹ̀. Is that the water that the man of God prayed that they should bath with? wọ́n ní ara máa ń gún wọn ni. That she always had pain in her wọ́n body. ní ọjọ́ tí mo ní kán gbàdúrà sí omi pẹ̀lú iyọ̀. That the day that the man of God asked them to pray to water and salt, wọ́n ní àwọn wẹ̀ that she birthed, ìdíndè jáde lára wọn. and the maggot was coming out of kì í her. ṣe ẹyọkẹ kì í ṣe méjì Not one or two, kì í ṣe mẹ́ta. not three. wọ́n nílùú òyìnbó. She said she's in abroad. àwọn sọ pé dandan àwọn ò rí ọkùnrin yìí. They say, and then she determined that by force I need to see wọ́n this ní man. ṣùgbọ́n èyí tó kù o That she said the remaining one, the remaining one àwọn tún fẹ́ gbá ọ̀nà àbáyọ fún yẹn. that she also want the way out to that. pé ṣùgbọ́n àwọn rí ìyanu. But she saw miracle. ẹ̀yin olùfẹ́ ọ̀wọ́n. You know, beloved, ìyanu tí ó máa fòpin sí ẹ̀gàn ayé rẹ̀. miracle that will put an end to your ó shame. yá lọ rí ìyanu. Amen. lọ rí ìyanu. Amen. lórúkọ bàbá lọ rí ìyanu. Amen. tí ọmọ lọ rí ìyanu. Amen. tí ẹ̀mí mọ́ lọ rí ìyanu. Amen.
mo ní màmá I say, ma, olúwa ló ṣe é it is the Lord that's done it. ènìyàn lásán là wá. And we are just ordinary mo human ní beings. ìgbàgbọ́ yín I say your faith náà ló dẹ̀ tún fà á. that make that cause it. mo ní ìkẹta And the third one, wọn ní àwọn ti bọ́ sọ́wọ́ oríṣiríṣi she says she has entered into different kinds of prophets. mo ní màmá ẹ kó lórí I yẹn say, forget about that one. o lè bọ́ sọ́wọ́ onírúurú You wòlíì can meet a different kind of bọ̀ prophet, síbẹ̀ but yet, kì í ṣe pọ́lọ́run ò pè wọ́n. it's not that God did not call them. àwọn ní abọ́ sọ́wọ́ ilé ìtọ́lọ́run pé àti ilé ìtọ́lọ́run ò pè. She said she entered into the hand of the one that God called and the one that God did not mo call. ní olúwa lè mọ̀ràn wọn sí yín. I said, God may not send them to you. mo ní ìkejì And the second thing, ẹ̀yin fún ara yín lè mọ́ gbàgbọ́ tó you, your faith may not be enough with them nínú ìpè wọn. in their calling. mo ní ṣùgbọ́n ṣe mọ̀ But- pé torí pé ìgbàgbọ́ yín sí ọ̀rọ̀ wa Because you believe in our word to you, ó fún yín lórí ọ̀fẹ́ He has given you grace. ó fún yín ní àánú. He has given you mercy. ẹ̀yin kan ń gbọ́ mi níṣẹ́jú yìí. There are some of you that you are hearing me right now. sàmì àdúrà yìí. Say amen to this prayer. rírìn olúwa The move of God tó máa yí ìtàn rẹ that padà. will change your story. rírìn rẹ̀ The move of God tó máa sọ̀rọ̀ ẹ dayọ̀. that will turn your life to Rírìn joy. rẹ̀ The move of God tí ó mú ọ kúrò nínú òfo that will take you from zero sí inú ògo. into glory. ó yá lọ rí rírìn rẹ̀. Amen. Go and see the move of God. lọ rí rírìn rẹ̀. Amen. Go and see the move of God. lọ rí rírìn rẹ̀. Amen. Go and see the move of God. ẹ porúkọ I Jésù. want you to call the name of Jesus. olúwa dìde. Lord, arise. yọ̀ǹda nǹkan tí màá fi bọ́ sọ́wọ́ àfinimọ̀nà sí Lord, release something that will make me to enter into the life of the person that will turn the way to gba me. àdúrà I yẹn. want you to pray that prayer. olúwa jọ̀ọ́. Lord, please. ẹ yọ̀ǹda. Lord, release nǹkan tí màá fi bọ́ sọ́wọ́ what àfinimọ̀nà. I needed to enter into the hand of the person that will point the way to me. olúwa yọ̀ǹda. Lord, release unto me nǹkan tí màá fi bọ́ what I will enter sí ọwọ́ the àfinimọ̀nà. hand of my divine helper. olúwa yọ̀ǹda. Lord, release upon me. ó yá àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Olúwa Jésù. Olúwa olúwa yọ̀ǹda. yọ̀ọ́. Nǹkan ó tí màá fi yọ̀ǹda. bọ́ sọ́wọ́ àfinimọ̀nà ayé mi. nǹkan tí Olúwa màá yọ̀ǹda fi ẹ̀ bọ́ sínú ayé mi. sí Olúwa ọwọ́ yọ̀ǹda ẹ̀ sínú ayé mi. àfinimọ̀nà. Olúwa ìkan tí màá fi lórúkọ bọ́ Jésù. àfinimọ̀nà. olúwa Lórúkọ yọ̀ǹda. Jésù, Jésù. Olúwa yọ̀ǹda sínú olúwa ayé mi. yọ̀ǹda. Olúwa yọ̀ǹda Jésù. sínú ayé mi. Olúwa yọ̀ǹda sínú ayé mi. Òun tí màá fi bọ́ sọ́wọ́ àfinimọ̀nà. Jésù. yọ̀ǹda. Jésù. yọ̀ǹda. Jésù. yọ̀ǹda. Olúwa yọ̀ǹda ẹ̀ sínú ayé mi. àdúrà Olúwa yọ̀ǹda ẹ̀ Jésù sínú ayé mi. olúwa wa. Amen. ẹ gbàdúrà. I want us to pray. mo understand yẹn yìí tẹ́lẹ̀ wà lórí YouTube. I understand those one that on the YouTube ẹni ẹ̀ ráyè láti share that it's message yẹn. difficult to share the message. Thank you, God bless you. That thank you, God bless you. kò sí problem. There's no problem in that. torí ẹ̀yin tẹ́ send ni mo ṣáà ṣe tún gbìyànjú Yeah, it's because of those one that comment that send a message that were unable to share it. rárá pé wọn ò ní orí ọ̀fẹ́ That láti they don't have the wò wá lórí grace, YouTube. okay, to watch on the YouTube. lánàá Yesterday, òun ni mo ṣe wo orí ọ̀fẹ́ díẹ̀ that's why I tried so that we can make use of the YouTube tonight. kẹ́yìn náà ṣáà lè rí mi wò. That you too, you can also enjoy. but ẹ̀yin tẹ́ wà lórí Facebook But those méjèèjì, one of two Facebooks, ẹ máa share I want you to be sharing it mo your sọ own. fún ọ ó kéré tán share àgbà méje. I told you share it Tàbí gbà 7 mẹ́sàn-án. times, or Tàbí 9 times, 12 or times. 12 times. bó o ti ń ṣe bẹ́ẹ̀ As you are doing wàá that, rí àánú gbà. you shall obtain mercy. but mo fẹ́ kẹ́ ẹ I gbàdúrà. want you to pray. olúwa jọ̀ọ́ Lord, I plead ẹ you. jẹ́ abẹ́ ni o. I want us to beg God. olúwa jọ̀ọ́ Lord, I plead. yọ̀ǹda nǹkan tí màá fi bọ́ sọ́wọ́ àfinimọ̀nà sí Lord, ara mi. release something that will make me to enter into my divine helper. olúwa jọ̀ọ́ Lord, I plead. yọ̀ǹda nǹkan What my life tí needed, màá fi bọ́ that I will make you to be entered into sí the hand, ọwọ́ àfinimọ̀nà. the hand of my divine helper. olúwa jọ̀ọ́ Lord, release upon me olúwa yọ̀ǹda that thing ẹ̀. that my life needed. Lórúkọ Jésù, lórúkọ lórúkọ Jésù, lórúkọ Jésù olúwa jọ̀ọ́ Olúwa jọ̀ọ́. èyí tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà lórúkọ Jésù olúwa yọ̀ǹda Jésù olúwa yọ̀ǹda olúwa sí àdúrà yọ̀ǹda ohun tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù olúwa àdúrà Jésù olúwa wá. Amen. Jésù olúwa wá. Amen. Amen. mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. I want you to pray.
mo fẹ́ kẹ́ ẹ bá Olúwa sọ̀rọ̀. I want you to speak to the Lord. mo fẹ́ kẹ́ ẹ dẹ̀ gbá tọkàntọkàn. And I want you to pray it with your mo fẹ́ heart. kẹ́ ẹ bólúwa sọ̀rọ̀. I want you to speak with the Lord. Níbàdàn ní ìdájí àárọ̀ yìí. In Ibadan yesterday morning. Okay, ó ti di yesterday Yeah, morning. yesterday morning. Láàárọ̀. Yes, sir. mo ti fẹ́ parí program. As I'm about to finish the program, ọkùnrin kan wólẹ̀. and somebody knelt down, a ó ní man. ní ọdún tó kọjá. He said last year wọ́n ní mo gbé ọwọ́ lé wọn. that I said that the man of God lay hands on him, pé ìgbà yẹn ilé onílé lòún gbé. that he was living in another person's wọ́n á house. sọ fún un pé ṣóun gbàgbọ́. And I said to him that, do you believe pé òun lè di landlord. that you can become a landlord? mo ní mi ò rántí yín He ọ̀gá said, I said, sir, I can't remember you. ara mi ò balẹ̀ tó You know, yẹn. I am not a patient person like tó wà that. wájú mi pọ̀ jù You know, lọ. something before me is many more go than that. straight to the point. Just go straight to the point. ó lẹ́sà. He said, sir, mi ìfà kì í ṣàdúrà mo wá wá I lónìí. didn't come for prayer mo today. kàn wá sọ fún yín pé I came to tell you that, ọlọ́run yín yẹn yeah, that's your God. mo rí ó yà mí lẹ́nu. I saw that God and it surprised láàárín me. ọdún kan mo di landlord. Within a year, I became a pé landlord. kò yé òun bọ́lọ́run ti ṣe. I don't understand how God did mo it. ní ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. I said, God is more than that. ó lóun pàdé ẹnìkan. He said he met somebody ó ló bẹ̀rẹ̀ sí gbaṣẹ́ fún. and the person began to get ló contract for bẹ̀rẹ̀ sí him. gbaṣẹ́ fún. Get contract for him. ẹjọ́ ìgbàdúrà. I want us to pray. olúwa jọ̀ọ́ sẹ́. Lord, I plead with you. yọ̀ǹda nǹkan tí yóò tì mí sọ́wọ́ afinimọ̀nà. Lord, release what will push me to the hand of my helper. yọ̀ǹda ìsinú ayé Lord, mi. push it in and release it into my olúwa life. jọ̀ọ́ Lord, I plead. bá mi yọ̀ǹda. Lord, release upon me. ohun tí ó mú kí n bọ́ What will take me to the hand of my sí ọwọ́ helper? afinimọ̀nà. To the hand of my helper. olúwa jọ̀ọ́ Lord, release upon me. yọ̀ǹda. Release upon me. ohun tí ó tì mí Release upon me. What will sí push me ọwọ́ to the afinimọ̀nà. hand of my helper? olúwa Lord, jọ̀ọ́ release upon me. ohun tí ó Lord, tì mí release upon me sí now. ọwọ́ Release upon me afinimọ̀nà. now. olúwa That will jọ̀ọ́ put me to the hand of my yọ̀ǹda. helper. lórúkọ jésù lórúkọ jésù ẹ̀mí àwọn wòlíì olúwa jọ̀ọ́ ohun tí ó tì mí tí màá fi dá sí ọwọ́ afinimọ̀nà. lórúkọ jésù olúwa jọ̀ọ́ yọ̀ǹda jésù yọ̀ǹda jésù yọ̀ǹda jésù yọ̀ǹda jésù yọ̀ǹda jésù yọ̀ǹda jésù yọ̀ǹda ohun tí ó tì mí sí ọwọ́ afinimọ̀nà. lórúkọ jésù olúwa jàre ẹ̀yọ̀ǹda fún mi olúwa yọ̀ǹda fún wòlíì ẹ̀yọ̀ǹda fún mi ẹ̀yọ̀ǹda fún mi àdúrà lórúkọ jésù kristi olúwa wá jésù olúwa wá o gbọ́dọ̀ break record. You know, you must break record. ogun fẹ́ ogun kọ̀. Either battle like it or not. bóyá o gbàgbọ́ àbí o gbàgbọ́. Either you believe or you don't believe. ṣùgbọ́n ohun tẹ́mi sọ ni pé. But what I said is that rẹ́kọ̀dù tí ẹnìkan ò break rí. record that nobody has ever broke before. ní ilé tá a ti bí ọ. In your father's house. ní ìlú ibi tó ń gbé In yẹn. your city where you are living. nírú èjì rẹ yẹn. In that your age. ní rere ni mò ń sọ. I'm talking about positive bí record. olúwa ti ń bẹ. As the Lord liveth. tí ẹ̀mí rẹ̀ wà. And the spirit was. ó yá lọ break yẹn. Amen. Go and break those records. ẹ gbàdúrà yẹn. I want you to pray that prayer. olúwa jọ̀ọ́ sẹ́. Lord, I pray. olúwa jọ̀ọ́. Lord, I pray. ẹ yọ̀ǹda. God release upon me yóò tì mí. that thing that will push me sí ọwọ́ afinimọ̀nà. to the hand of my divine helper. ohun tí ó tì mí. What will push me sí ọwọ́ afinimọ̀nà. to the hand of the people that will point the way to me. olúwa yọ̀ǹda fún Lord, mi. release upon me. ẹ̀mí àwọn The wòlíì. spirit of the prophet. ẹ yọ̀ǹda fún mi. Release upon ohun me. tí ó tì mí. What will push sí me ọwọ́ to the afinimọ̀nà. hand of my helper. olúwa jọ̀ọ́. Release upon me, ẹ Lord. yọ̀ǹda fún Daddy, mi. release upon me. Olúwa dìde. Release upon me. Yọ̀ǹda fún mi. Arise, O Lord. Olúwa dìde. Arise, O Lord. Yọ̀ǹda fún mi. Release upon me. Olúwa dìde. O Lord, arise. Yọ̀ǹda fún mi. And release upon me. ẹ̀mí àwọn wòlíì. The spirit of the prophet. yọ̀ǹda fún mi. Release upon me. olúwa jọ̀ọ́. Daddy, O Lord, arise. Olúwa jọ̀ọ́. O Lord, arise. yọ̀ǹda fún mi. Release upon me. ohun tí ó tì mí. That thing that will push me sí ọwọ́ ẹni tó fàyè mi to the mọ̀nà. hand of the people that will show me the way. ẹ jọ̀ọ́ ẹ máa gbàdúrà Oh, yìí. begin to pray, begin to pray, begin to olúwa pray. jọ̀ọ́. Oh Lord, I pray. yọ̀ǹda fún mi. Release upon me ohun now. tí ó tì mí. That thing that will push sí me ọwọ́ to the afinimọ̀nà. hand of my helper. olúwa yọ̀ǹda Lord, rẹ̀. release upon me. ẹ̀mí àwọn The wòlíì. spirit of ẹ prophet. yọ̀ǹda ẹ̀ fún mi. Release upon me. ó yá àdúrà lára. lórúkọ jésù lórúkọ lórúkọ jésù jésù lórúkọ lórúkọ
Jésù lórúkọ Jésù ẹ̀mí àwọn wòlíì Olúwa dìde yọ̀ǹda ẹ̀ lórúkọ Jésù Olúwa yọ̀ǹda ẹ̀ lórúkọ Jésù Olúwa yọ̀ǹda ẹ̀ lórúkọ Jésù Olúwa yọ̀ǹda ẹ̀ ohun tí ó tì mí sí ọwọ́ àfinimọ̀nà lórúkọ Jésù Olúwa yọ̀ǹda ẹ̀ nínú ayé àwọn èèyàn ohun tí ó tì mí sí ọwọ́ àfinimọ̀nà lórúkọ Jésù Ọlọ́run wa gbọ́ àdúrà ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wá Jésù Olúwa wá Jésù Olúwa wá. Máa yára share message yẹn. Please share the program quickly. Bó o ti ń wọlé yẹn. As you are coming in, máa share ẹ̀. Share the program quickly. A ní ìṣẹ́jú kékeré sí. We have few minutes more. A ní ìṣẹ́jú kékeré. We have few minutes more to go. Olúwa dìde. Lord, arise. Bá mi fi àyè gbà. Lord, let it happen. Má wo bí nẹ́tíwọ̀kì ṣe ń ṣe o. Don't forget about the network. Don't worry about the network. Tí àdúrà yẹn tó bá ti cut connect. When it's called, just reconnect back. Ṣé pé tí n bá ti wà tá a bá ti wà ní kejì ń bí. You know, anytime we're in the kejì here, network yẹn máa ń ṣe mọ̀nàmọ́ná. You know, network always fluctuates many times. So ìgboro náà. And also in town. Àwọn nǹkan náà ń ṣe mọ̀nàmọ́ná. You know, there are some people also doing anyhow. So má fi yẹn má jẹ́ kéṣù lò láti divert attention. Don't let that one divert your attention. So kọjú mọ́ Olúwa. Just face the Lord. Tó bá lọ reconnect. You know, if it goes, it comes back again. Ìyẹn ìtẹ́ bá mọ̀ tẹ́ ń ṣe. If you know what you are doing. Ẹ pé Jésù. Call the name of Jesus. Olúwa mo fẹ́ ìṣẹ̀lẹ̀. Lord, I want an happening. Fi àyè gba ìṣẹ̀lẹ̀. Let a great happening. Tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. That will take me to the hand of my helper. Olúwa lóṣù kẹta. Lord, in this month of Bá mi March. fi àyè gba ìṣẹ̀lẹ̀. Lord, let it happen. Tí màá fi bọ́ sọ́wọ́ àfinimọ̀nà. That will take me to the hand of my helper. Olúwa fi àyè gbà. Lord, let it happen. Ìṣẹ̀lẹ̀ ńlá. A great Tí happening. màá fi bọ́. That I will take me Sí ọwọ́ to àfinimọ̀nà. the hand of my helper. Olúwa fàyè gbà. Lord, let it happen. Ó yá. Lórúkọ Jésù lórúkọ Jésù Olúwa ìṣẹ̀lẹ̀ ńlá Olúwa fi ọsọwọ àfinimọ̀nà Olúwa fi àyè gbà nínú oṣù kẹta ìṣẹ̀lẹ̀ ńlá tí màá fi ọsọwọ àfinimọ̀nà lórúkọ Jésù Olúwa fi àyè gbà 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 ìṣẹ̀lẹ̀ ńlá tí màá fi ọsọwọ àfinimọ̀nà lórúkọ Jésù Olúwa fi àyè gbà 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 ìṣẹ̀lẹ̀ ńlá lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù ìṣẹ̀lẹ̀ ńlá tí màá fi bọ́ sọ́wọ́ àfinimọ̀nà lórúkọ Jésù ló àdúrà Jésù Olúwa wa Jésù Olúwa wa ẹ̀yin tẹ́ wà lórí JP. Those one on the Facebook live prophet Oluwalo JP. Tó bá rí i pé kinní yẹn kú lọ́dọ̀ rẹ náà. If that thing just cut off from you there. Kì í ṣe pé apá o. It's not that we cut off. So bóyá bátìrì yẹn ló ṣe bẹ́ẹ̀. Maybe it's the battery that does that. So ó túmọ̀ sí pé. It means that. O lè lọ sí orí YouTube wa. You can go on our YouTube. Professor Oluwalo JP. Professor Oluwalo JP. Tàbí kó o tètè lọ sí orí Prophet Sam Oluwalo. Or you quickly go to Prophet Sam Oluwalo. So ìyẹn ò lè kú. That one will not shut down. YouTube yẹn náà ò dẹ̀ lè kú. And that YouTube channel cannot shut down. Títí tá a fi parí. Until we finish. So lórúkọ Jésù ráyé mo kàn ń sọ yẹn lẹ̀ ní o. I'm just telling you that. Ìyẹn ẹni tẹ́ wà lórí Prophet Sam Oluwalo JP. Those one are on Prophet Sam Oluwalo JP. Tó bá rí pé ó cut. If you see that it cut off. Kò sí nǹkan tó ṣe. Don't worry, no problem. You can join us on the YouTube or you join us on the other Facebook. So ìdí nìyẹn tí mo ṣe ní gbogbo yín. And that's why I say all of you. Orí platform mẹ́tẹ̀ẹ̀ta tá ti máa ń live program. That all the three platforms that will live the program. I try láti follow gbogbo ẹ̀. That try to follow all our platforms. Kẹ̀dẹ̀ tán tó notification yín. And they open your notification as well. Lórí méjèèjì tàbí mẹ́tẹ̀ẹ̀ta. On the 2 or on the 3. So tábà ẹ lè máa rí program. So that you can watch all our programs all the time. Olúwa jọ̀ọ́. Lord, I plead with you. Mo fẹ́ ìṣẹ̀lẹ̀. I want a great happening. Tí àyè gba ìṣẹ̀lẹ̀. Let the great happening happen. Tí màá fi bọ́ sọ́wọ́ àfinimọ̀nà. That will take me to the hand of an helper. Gbogbo agbára ni o. I want you to use all your Olúwa power. fi àyè gbà. Lord, let it happen. Ìṣẹ̀lẹ̀ ńlá. A great happening. Tí màá fi bọ́. That will make me to Sí ọwọ́ enter àfinimọ̀nà. into the hand
end of my bá mi epoch. fi àyè gbà Lord, allow it to Lord. ìṣẹ̀lẹ̀ ńlá A great tí happening màá fi bọ́ that will take me sí ọwọ́ the àfinimọ̀nà. end of my epoch. Ó yá ó yá lórúkọ Jésù ẹ̀mí àwọn òbí bá mi fàyè gbà ìṣẹ̀lẹ̀ ńlá tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. Lórúkọ Jésù bá mi fàyè gbà mo fẹ́ ìṣẹ̀lẹ̀ lórúkọ Jésù mo fẹ́ ìṣẹ̀lẹ̀ lórúkọ Jésù mo fẹ́ ìṣẹ̀lẹ̀ lórúkọ Jésù mo fẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀mí àwọn wòlíì mo fẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. Lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù mo fẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. Lórúkọ Jésù bàbá mi àtọlọ́run mo fẹ́ ìṣẹ̀lẹ̀ tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. Lórúkọ Jésù Olúwa wá. Jésù Olúwa wá. Jésù Olúwa wá. Ẹ tú àdúrà yẹn gbà. I want you to repeat that prayer. Bá mi fi àyè gbà. Lord, allow it, Lord. Ìṣẹ̀lẹ̀ A great tí happening màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. that will take me to the end of my epoch. Mọ́tò lè takú lójú títì. You know, a vehicle can stop walking on the road. Tó adé ibi tó ti ń wá. As you are looking for somebody to help you, Tó adé rí ẹni tó fi and then you ọmọ rẹ̀. will see the person that will point the way to you. O lè dé airport. You can get to an airport. Kí ìṣẹ̀lẹ̀ kí bóyá flight yín ní delay. Maybe your flight has a delay Tàbí kán cancel rẹ̀. or it's been cancelled. Nǹkan kan ló ṣàmà ṣẹlẹ̀. Something will happen. Ẹ jẹ́ kígbe I want sólúwa. us to shout to the Lord. Ẹni Ọlọ́run Babalọ́lá You dìde. say, God of Babalola, arise. Ẹni má jẹ̀mú 1928 bí mo ti ń wo Olúwa No, you lọ́wọ́lọ́wọ́. say the covenant of 1928 where I'm looking at Oluwalo right now. Ó yá dìde nítorí mi. Arise because of Ní me ibi iṣẹ́ mi. in my working place. Bá ń fi àyè gba ìṣẹ̀lẹ̀. Lord, let the great happening Tí ó ṣẹlẹ̀. that will happen, Tí màá fi bọ́. that will make me to be Sí delivered ọwọ́ àfinimọ̀nà. to the end of an Bá epoch. mi fi àyè gbà. Lord, allow it, O Lord. Má jẹ̀mú ìpè. The covenant of calling, Dìde nítorí mi. arise because Bá of mi me. fi àyè gba ìṣẹ̀lẹ̀. Allow a great happening Tó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè that tí mo will wà. happen in this nation I am. Lórílẹ̀-èdè tí mo In wà. that nation where you Tí are, màá fi bọ́. that will allow Sí you ọwọ́ to àfinimọ̀nà. enter into the end of Bá a ń divine fi àyè epoch. gbà. Oh Lord, allow it. Ó yá àdúrà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì. Bá mi fàyè gba ìṣẹ̀lẹ̀. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Bá mi fàyè gbà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Bá mi fàyè gbà. Lórúkọ Jésù. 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 Gbàdúrà yẹn dáadáa. Màdí mo sí ń dàbí ìjọba yìí. Ọlọ́run àwọn ọ̀run bá mi fàyè gbà. Ìṣẹ̀lẹ̀ agbára. Ìṣẹ̀lẹ̀ agbára. Ìṣẹ̀lẹ̀ agbára. Tí màá fi bọ́ sí ọwọ́ àfinimọ̀nà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, k'Olúwa gbà. Amen. Ẹ yára share message I yẹn. want you to share the program quickly. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook. You that are on Facebook, Ẹ̀yin orí YouTube tí ní kò you ṣe that share. on YouTube, you said it's difficult to But share. ẹ share gbogbo But I yín. want you to share it Bí everywhere. àdúrà yìí bá ṣe ká ọ lára tó. As this prayer is so very painful and serious to you. Ẹ̀yin tẹ́ ẹ ń dúpẹ́ lọ́wọ́ interpreter mi. You that you are thanking the interpreter, God bless ẹ̀yin náà. thank you. God bless you as Ẹ well. ṣé àwa náà dúpẹ́ lọ́wọ́. Thank you. We appreciate you as well. Bíbélì pé The Bible says, ìkórè pọ̀. you know, there are the harvests are plenty, Ṣùgbọ́n alágbàṣe but the laborer Kò they tó. are few. kò tó. The kò tó. laborer are few. Mo ń sọ láìpẹ́ yìí. I am saying a few times. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ Olúwa ò pọ̀ The mọ́. people that want to do the work of the ministry, they are not many. Àwọn tó fẹ́ jó oúnjẹ Olúwa ló pọ̀. It is the people that want to eat the food that are many. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ Olúwa Those ò people pọ̀. that want to work, they are little. Ìdí nìyẹn tẹ́ ṣe ń rónírúurú That is lóòótọ́. why you are seeing different kind of things truly. Ẹ̀yin gẹ́gẹ́ tó wá jẹ́ èèyàn náà. And even you that you are human being,
àwọn tó tún fẹ́ ṣiṣẹ́ olúwa òun náà. And the people that want to do the work of the ministry, tí wọ́n nà wọn tó. you are not even honoring them enough. ẹ máa tún take wọn for granted. You also take them for granted. ẹ pe Jésù. I want us to call the name of But I Jesus. appreciate ntẹ́yin ṣe. Yeah, we appreciate what you have done. Thank you, God bless. God bless you, thank you. Interpreter wa, God bless you, sir. Yeah, we thank you. God bless you, sir. Ẹ pe Jésù. We are going to call the name of Jesus. Olúwa ń torí èmi Olúwa Lord, lọ. because of me somewhere. Olúwa fàyè gbá ìṣẹ̀lẹ̀. Lord, a great Tí happening màá fi pàdé. that I will make me to have an Ẹni tí ó fi ìpè encounter. mi mọ The ọ̀nà. person that will showcase my Tí ayé calling. mi ó fi The sáré. person that will make my life to Bá speed fi up. àyè gbá. Lord, let that happening happen. Fàyè gbá. A great happening. Fàyè gbá. God allow it to Lord. Ìṣẹ̀lẹ̀ tó A máa great ṣẹlẹ̀. happening that will Tí happen. màá fi pàdé. That will make me to have an Ẹni tí ó fi mí encounter mọ̀nà. with the person that will Ó yá, point the yá, way yá, to me. yá, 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 Lord, yá, Lord, yá, yá, lórúkọ Jésù Olúwa lórúkọ Jésù dìde. Olúwa bá mi fi àyè gbà ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí màá fi pàdé àfihàn lórúkọ Jésù Olúwa fi àyè gbà Olúwa fi àyè gbà ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ Olúwa fi pàdé àfihàn lórúkọ Jésù Olúwa fi àyè gbà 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 ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin tẹ́ ẹ ń béèrè pé ibo la ti máa pẹ́ díẹ̀díẹ̀ ní evangelism tó ń bọ̀ ní Europe You láìpẹ́. know, some people that is asking, oh, where are you going to be meeting in the coming evangelism in Europe? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ láìpẹ́. Don't worry, you are going to hear all the information very soon. Ṣùgbọ́n a ti ń tò gbogbo ẹ̀ papọ̀. By the grace of God, we are trying to mix everything, to combine everything together, to get information about it. So ṣùgbọ́n country márùn-ún yìí These 5 countries, ẹ máa múra lẹ̀. just get yourself ready. Number 1, Number 1, Spain, Spain, Greece, Greece, Spain, Spain, Greece, Greece, that's number 2. France, France, number 3. Germany, Germany, number 4. Finland. And Finland, number 5. Bóyá number 6, Maybe number 6, UK. UK, number 6. Bóyá number 6. Maybe number 6, UK. Yorùbá tó ní ṣùgbọ́n ẹ má òun ní kẹ́ẹ̀tì fi lé. That's the one that you should add to it. You are believing God for that. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ But right now, tí ò sí pẹ̀lú oore ọ̀fẹ́ Olúwa. by the grace of God, ẹ máa múra lẹ̀. that lets us be preparing, Kí wọn náà ní ìrírí wòlíì. and then you too, you have an encounter with a prophet. Spain, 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 the city, the country Spain. Greece, Greece, country náà ni. yeah, is a country as well. Greece. Greece is a country as well. Máa múra lẹ̀. Yeah, get yourself prepared. Adámimógo outreach máa You lọ know, bẹ̀. Adamimogo Outreach is coming over there. So kò wọ́n ní wá jẹ́ ẹ̀kankan o. No, it's not going to be once in a while. Máa wá rí mi. You are going to be having access to the Continuously. prophet continually. Lágbára Ọlọ́run. Access to the prophet continually by the grace of God. Greece, Greece also, Spain, Spain, Germany, Germany, France, France, Finland, and the UK. UK. That's náà. number 6. UK yẹn number 6 mo That's kò number 6. mi fi ṣáájú o. It's not the one in the front, Kò dẹ̀ sí láàrin. and it's not even in the middle. Lórúkọ Jésù yóò dára fún In the name of Jesus, it shall be well with us. So èyí tó bá ti súnmọ́ You know, gẹ́gẹ́ the bí one ìbéèrè that very close to your country, to where you are staying, to your border, be preparing yourself and gathering yourself mo lè together. ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run ti lo program wa fún. And we are thanking God that the people that God has used our program for. Brother mi kan sọ fún mi pé prophet One of my brothers said, Prophet, Ọlọ́run lò yín fún God program yìí. used you for me. Pé gbogbo oore ọ̀fẹ́ tó ń bá ní That every grace that God has given him, náà ló náà máa lò fún that he publicity. too is going to use for the publicity Pé of our òun ti program. bẹ̀rẹ̀ evangelism. That he has started Pé evangelism torí ayé òun gan ti ń interpret ó ti ń evangelize. because his life is already in Pé evangelizing to ayé people. òun ti ń That his evangelize. destiny, his life is already evangelizing Pé to ayé people. òun ti ń That evangelize. his life is evangelizing Àwọn to èèyàn people. lọ bó ló ti ṣe ṣe. And the people ask, say, how did you do it? Ẹ jẹ́ àgbàdua. I want us to pray. Olúwa mo fẹ́ ìṣẹ̀lẹ̀
ìṣẹ̀lẹ̀. Lord, I want a great Mo happening. fẹ́ ìṣẹ̀lẹ̀. I want a great happening Tí màá fi pàdé. that I will make me to have an encounter. Ẹni tí ó fi mí mọ̀nà. The person that will show me the way. Mo fẹ́ I ìṣẹ̀lẹ̀. want a great happening. Olúwa fàyè gbà. Lord, allow it, O Lord. Bí o ti fàyè gbà ìṣẹ̀lẹ̀ ní Íjíbítì. As you allow a great happening in the land of Egypt. Tí Jósẹ́fù pàdé àfinimọ̀nà. And Joseph met a person that showcased the way for Olúwa him. fàyè gbà ilé ìlú. Lord, allow this one too. Agbára rẹ̀ ka. Your power is available. Ipá rẹ̀ ka. Your might is Bá ń available. fi àyè gbà. Lord, allow it, O Lord. Ìṣẹ̀lẹ̀ ńlá. A great happening. Ìṣẹ̀lẹ̀ A agbára. great happening. Ìṣẹ̀lẹ̀ ńlá. A mighty happening. Ìṣẹ̀lẹ̀ A agbára. mighty Tí happening. màá fi pàdé. That I will have an encounter Àfinimọ̀nà. in my ever. Ẹni tó máa fi mí mọ̀nà. Person that will show me the way. Olúwa fi àyè gbà. Lord, allow it. Lójú àlá fàyè gbà. In my dream, allow it. Lójú oorun mi fàyè gbà. In my sleeping, allow it. Ibi ń bá rìn sí. Anywhere I go, Bá ń fàyè gbà. Lord, allow it. Ó yá àdúrà Open up lábàrà. and begin to pray. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì. Bá mi fàyè gbà. Bá ń fàyè gbà. Bá ń fàyè gbà. Lórúkọ Jésù. Bá ń fàyè gbà. Lórúkọ Jésù. Ẹ̀mí àyè gbà. Ìṣẹ̀lẹ̀ agbára. Ìṣẹ̀lẹ̀ agbára. Ìṣẹ̀lẹ̀ agbára. Bá ń fàyè gbà. Lórúkọ Jésù. Fàyè gbà. Lórúkọ Jésù. Fi àyè gbà. Ìṣẹ̀lẹ̀ tí màá fi pàdé. Àfinimọ̀nà. Tí ìpè mi yóò fi pàdé. Àfinimọ̀nà. Tí ìdílé mi yóò fi pàdé. Àwọn tí ó fi mí mọ̀nà. Lórúkọ Jésù. Tí ó dẹ̀ mú mi jẹ́ ojú ọ̀nà. Dúà Jésù Olúwa wá. Amen. Jésù Olúwa wá. Amen. Dá ìpè aago méjìlá ti lù. It's like 12, that's this 12 o'clock already, midnight. So ó túmọ̀ sí pé àti bọ́ sí Thursday. That means we are already on Thursday. Bọ̀ láàárọ̀ Friday. But on Friday Tí morning, máa pè ní àárọ̀ ọ̀la. that I will call tomorrow morning, Níjà àárọ̀ èmi o. not today, Àárọ̀ ọ̀la tomorrow Friday. morning, Friday, Gbogbo ẹni tẹ́ wà ní Adó Èkìtì. you that you are in Ado Tẹ́ Ekiti, ń wò mí lọ́wọ́lọ́wọ́ that you are báyìí. watching me right now, 6:30 a.m. 6:30 a.m. sí 7:30 a.m. to 7:30 a.m. A máa wà lórí nígbà tí mo wò ó fín. I will be on the one when I examine it critically. Yóò pé kì í ṣe tèmi. It's not my own. Àdúrà ni o. It's a prayer. Pé nígbà tí mo wò ó When fín. I examine it critically. Friday kẹrin lélẹ́yìí. Is this the third Friday now? Friday kẹrin. Is the fourth? Okay, fourth Friday now. Friday kẹrin. Is the fourth Friday now? And after it After this one, ni counseling. then counseling. Bóyá bí just You have the 2 to grace 3 to have a hours encounter with the prophet counseling. one-on-one. So ní ọjọ́ Friday On lọ́la. Friday, tomorrow, So Nigeria time. bákan náà ọjọ́ Sunday yìí. And also this Sunday, Gbẹ̀yìn tẹ́ wà ń lu Àkúrẹ́. those one that you are in the city of Akure, Àdúrà òwúrọ̀ àánú. you know the prayer of the money of mercy. Òwúrọ̀ àánú. Money of mercy. Láti aago mẹ́jọ lélẹ́yìí máa This bẹ̀rẹ̀. one will start by 8 a.m. in the morning. Aago mẹ́jọ. 8 a.m. in the morning. Á dẹ̀ parí sí bíi 11 We will finish till around 11 àbí 10:30. or 10:30. So lẹ́yìn ẹ̀ After that, counseling máa tẹ̀lé. counseling will follow. Lórúkọ Jésù In the Olúwa name of the Lord Jesus, yóò dára fún it yín. shall be Amen. well with you. Ẹ̀yin ará orí YouTube. You that you are on YouTube, Ó dàbí pé ó ti gbé yín lọ. it's like it has reconnect. Ó That's dàbí pé ó ti fẹ́ gbé yín lọ. it's about to off. Ẹ̀ẹ́dẹ̀ rí àdọ́gba. Please, you are going to take us that way. Gbà bẹ́ẹ̀ Just àti take us parí that way. náà. We are rounding up. So ẹ jẹ́ á gbàdúrà. I want us to pray. Olúwa Lord, ó yá jẹ́ ń pàdé àfinimọ̀nà. let me meet a divine helper. Olúwa jẹ́ ń pàdé Let me meet a divine helper. àfinimọ̀nà táyé mi nílò. Somebody that my life needed. Olúwa jẹ́ ń pàdé Let me meet the person that my life needed. àfinimọ̀nà An helper tí ayé mi nílò. that my life needed. Olúwa jẹ́ ń pàdé Let me meet the person. àfinimọ̀nà A divine tí direction ayé mi nílò. that my life needed. Ní Amẹ́ríkà
in America, ní Canada, in Canada, ní Asia, in Asia, ní Nàìjíríà, in Nigeria, ní Áfíríkà, in Africa, gbogbo ibikíbi tí ó lè wù kí n wà. anywhere that I help, Olúwa jẹ́ n pàdé let ẹ̀. me meet. Wà á ní àfinimọ̀nà You ayé will mi. say the divine helper of my Mo life. pàdé rẹ o. I had an encounter Ó with yá you. àdúrà lábẹ́. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Mo pàdé àfinimọ̀nà. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́. Mo pàdé àfinimọ̀nà. Lórúkọ Jésù, mo pàdé àfinimọ̀nà. Lórúkọ Jésù, mo pàdé àfinimọ̀nà. Olúwa jẹ́ n pàdé àfinimọ̀nà. Lórúkọ Jésù, ẹ̀mí àwọn wòlíì jẹ́ n pàdé wọn. Àfinimọ̀nà. Lórúkọ Jésù, jẹ́ n pàdé wọn. Lórúkọ Jésù, jẹ́ n pàdé wọn. Lórúkọ Jésù, jẹ́ n pàdé ẹ̀. Lórúkọ Jésù, jẹ́ n pàdé ẹ̀. Ọlọ́run wa gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Next Sunday lẹ́tún lè rí mi ní Ọ̀gànbọ̀ Àjà. Next Sunday, you will meet the prophet in Ogomboaja. Ní third Sunday. By third Sunday. Ìyẹn ni a máa ń ṣe ìsìn fàmì òróró yàn. That is when we do our anointing service. A máa ń ṣe anointing service. We do our anointing service every third Sunday. every third Sunday of the month. But second Sunday. But second Sunday of the month. Ìlú Àkúrẹ́ and Èkìtì ló ti máa ń bá mi. It always take place in Ekiti and Ondo State. But third Sunday. But third Sunday, ó máa ń wáyé it always come up ní powerhouse wa. at our powerhouse assembly in Ogombo. Ọ̀gànbọ̀ Àjà. Ogomboaja. Á dára fún yín. It shall be well with Mú you. omi rẹ sí tòsí. Now bring out your water very close to you. Olúwa. Lord, Jẹ́ kí àfinimọ̀nà ayé mi ó pàdé mi. let the helper of my destiny meet me. Ọkùnrin kan júwe ọ̀nà. You know, somebody described the way Fún Dáfídì. to David. Pé ọ̀nà bíi náà. That's the way that they went through. Dáfídì lè gbà padà lọ́jọ́ And náà. David could recover that day. Kí ìwọ náà bá lè rí gbà For padà. you to be able to recover back, Ẹgbọ́n àdúrà I sókè. want you to lift the voice of prayer up. Olúwa jẹ́ n pàdé. Lord, let me have an encounter Àfinimọ̀nà. with a divine helper. Ẹ̀mí àwọn wòlíì. The spirit of the prophet, Ẹ jẹ́ n pàdé. let me meet, oh Lord, Àfinimọ̀nà. a person that need to show me the Ọba way. áńgẹ́lì àti ènìyàn. Oh Lord, the God of the angel and human, Ẹ jẹ́ n pàdé àfinimọ̀nà. let me meet a divine director of my Ọba life. áńgẹ́lì àti The ènìyàn. God of the angel and God of the human, Ẹ jẹ́ n pàdé let me àfinimọ̀nà. meet a divine helper. Ó yá àdúrà Olúwa, lábẹ́. Jésù, Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọba Ẹ̀mí àwọn wòlíì. Olúwa jẹ́ n pàdé Jẹ́ n pàdé àfinimọ̀nà ayé mi. àwọn Olúwa gbé mi pàdé. lórúkọ Jésù. Olúwa gbé mi pàdé. Lórúkọ Jésù. Àwọn ayé mi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Jẹ́ pàdé àfinimọ̀nà. Gbọ́ àdúrà Jésù Olúwa. Àmín. Bá mú mi tèmi. Lord, bring my own water. Mú omi tìrẹ náà o. Take your own water as well. Ẹ ṣí omi yẹn. Open that your water. Afẹ́ ka Psalm 121 yẹn. We want to read that Psalm 121. Tí ẹ̀mí mọ́ ní ká fi ṣiṣẹ́ tòní. That is what the Holy Spirit asks us to do tonight. Ṣí orí omi rẹ. Now open your water. Ògo ní fún bàbá àti fọ́ọ̀mù àti fún Ọlọ́run ẹ̀mí mọ́. Bí ó tún alátùkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí. Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àdìpẹ̀kun. Àmín. Yes. Èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì. Èmi ó gbójú mi sórí òkè wọn. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá. Tí ó dá ọ̀run òun ayé. Tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa ọmọ kì yóò tó gbé. Ẹni tí ń pa ọmọ kì yóò tó gbé. Kíyèsí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì Kì mọ́. í tó gbé. Kì í tó gbé. Bẹ́ẹ̀ ni kì í sùn. Bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ. Olúwa ni olùpamọ́ rẹ. Olúwa ni òjìjí rẹ. Olúwa ni òjìjí rẹ. Bí ọwọ́ ọ̀tún rẹ. Ní ọwọ́ ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán. Oòrùn kì yóò pa ọ́ nígbà Tàbí ọ̀sán. òṣùpá nígbà òru. Tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa ọmọ kúrò nínú ibi gbogbo. Olúwa yóò pa ọmọ kúrò nínú ibi. Yóò pa ọkàn rẹ mọ́. Yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Láti ìgbà yìí lọ. Láti ìgbà yìí lọ. Àti títí láéláé. Àti títí láéláé. Àmín. Àmín. Ògo ní bàbá àti fọ́ọ̀mù àti fún Ọlọ́run ẹ̀mí mọ́. Bí ó tún alátìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí. Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo sọ fún yín pé kẹ́ ẹ má accept any friend request kankan. Yeah, I told you don't accept any friend request. So instead of that,
For you to do that, ṣe ni kí ẹ follow page wa fún you ara should yín. follow our page by yourself. So anybody tẹ́ bá rí tó bá ní kó lọ sanwó sí orphanage home If anybody is telling you to go and pay money to orphanage home, tàbí kó mówó wá that you should bring money kó n tó gbàdúrà fún ọ before he could pray for you lórí orúkọ wa on our name, ó ń tàn ọ́ ni. that person is deceiving you. mo àníṣe ẹ̀yin tí ẹ ń rí mi lójúkorojú You that you see me physically, ẹ lè sọ̀rọ̀ èèyàn tí mo jẹ́. you can tell who I am. ní màmá kan wá láti Amẹ́ríkà There is, Nàìjíríà sọ́dọ̀ there is a woman that came from America ó 3 days tó ago, wá bá mi ní kejì and she came down to, she traveled down to Ikeji to meet torí me mo fún l'appointment ni o. because I gave her an because appointment. ẹlòmíràn yẹn á ti sáré sáde bí You know, some of you Nígbà will start mìíràn. coming sometimes. tí o bá mi bá fún l'appointment tó bá débi tí mi bá sí bí òkàn wé ìṣòwò mọ́tò If wa I ni. didn't give you an appointment and you came, that means you just came in vain. so ẹ dẹ̀ ṣọ́ra And then you be very so tó careful. bá lóun wá mi kiri tó bá bọ́ sọ́wọ́ 419 èmi kọ́ or through mi kọ́ o. If you say you are looking for a prophet and you enter into the hand of a 419, that's your own cup of tea. wọ́n pọ̀ ń bí dáadáa. We have many of them around. so àwọn táwọn sọ fún ọ pé kó lọ ra bàtà wá kó ra aṣọ wá. Those one that ask you to buy shoe, to buy clothes, ìwọ ló mọ tó ń wá kiri it o. is you that you know what you are looking mi for. ò lè béèrè irú ìyẹn lọ́wọ́ I rẹ. don't need to ask that from you. télọ̀ oríṣiríṣi ni mo ní. I have different kinds of mo tailor. lọ gbàdúrà sílé télọ̀ company ọmọ mi kan lánàá You know, ní Lẹ́kì. I went to pray to a fashion designer company of one of my disciples in Lekki yesterday. odidi bíi 2 floor ló fi ṣe lé aṣọ. It's about 2-floor place that was used for the ó clothing. náwó sóríṣiríṣi. And the person was mo pointing ní to different ẹ clothes. ṣe ò lè ránru style mi. I said, thank you. You can't sew the kind of my style. so ntẹ́mi try láti sọ fún ọbẹ̀ ni pé What I'm trying to tell you is that bó o bá dé kejì níbí if you come down to Ikeji tó bá here, lé mi ló wá síbẹ̀. if you say you are tó looking bá for bọ́ a sí ọwọ́ prophet, wòlíì irọ́ tó bá and then you ní enter into kó the lọ hand mówó of ẹ̀ the wá. wrong prophet, Ó they wù ask ọ́ you ló to ṣe bring ṣe money, that is your own cup of tea. so àtọ́rí mi lè announce ju eléyìí tí mo wá I announce. won't announce more than this one I'm doing. mi lè sọ ju eléyìí I lọ. won't say more than this one. so tó bá wù ọ́ If you like, nǹkan náà lè fi win ní ọkàn rẹ they kò can wọ́n use lọ́mọ. anything to win your heart. That is So- you that you know. èmi ò lè ṣe ju eléyìí tèmi ń ṣe yìí. I'm not going to do more than this one I'm doing. So shine your face well. You need to shine your face well. so kò mọ́ di pé o So that sáré you not mọ́tò be as kọlù if kẹ̀kẹ́. you are running to avoid a vehicle So and ma- then later ma on accept- a motorbike and then you now eat a vehicle. any friend request gbé Don't- lọ sí orphanage home. Don't accept any friend request about the orphanage home. má accept any mowó orí òkè wàá fẹ́ lọ gbàdúrà fún ọ. Don't give any money that on the name of a prophet Oluwalo that we want to go to the mountain and pray for you. àyàfi tí ọkàn rẹ bá wá ní kó ṣe o. Except your heart asks you to do that. bọ̀ báwo náà ṣe fi ẹ̀tàn gba nǹkan lọ́wọ́ But rẹ. how would they just use a cunning way to collect tí wọ́n something dúró from sí you? abẹ́ umbrella orúkọ wa. And they will use the name of the prophet Oluwalo. so ìkejì gbogbo ẹ̀yin tẹ́ǹtẹ́ǹdì sí mi pé lọ gbàdúrà níbì kan pé wọ́n ní kẹ́ ẹ ra bàtà kẹ́ ẹ ra aṣọ fún You wọn. know those people that please send, mọ send irú mẹ́sẹ̀gì yẹn sórí don't fóònù mi send that mọ́. message to the prophet phone anymore. So, because gbogbo ìgbà là ń sọ fún ọ. Because all the time we tell ẹni you, bá ń fi ọ lérò condition wọ̀nyẹn. there are those ones that give you such kind of condition. kò ń ṣe ẹni tá a rán sí ọ. It's mo not sorry the person that sent to you. mo sorry. It's not the person that tí wọ́n bá sent ní to you. kó lọ ṣe nǹkan ó yẹ kán lè ní kó lọ ṣe síta. If they ask you to go and do something, they should be able to tell you to go and do it outside. but ìgbàgbọ́ rẹ ló ṣe pàtàkì o. Your faith is very important to bọ̀ ní us. ti bí o. But for us, èmi ń sọ ti tèmi. I am telling you the truth. á sì dára fún ọ. It shall be well with you. ó ra àánú gbà. You shall obtain mercy. bákan náà Also, ọjọ́ on the 31st on 31st 1st and 2nd and the 1st and 2nd, ìpàdé alágbára there's going to be a great meeting. ọlọ́run àwọn bàbá wa. The God of our a Father, pè ní God of restoration. and we call it the God of restoration. Ọlọ́run àjíǹde. ọlọ́run àjíǹde Yeah. ní ìkejì ara Àti kejì. kejì ara kejì. lórúkọ Jésù Olúwa ó ra àánú gbà. In the Amen. name of the Lord, you shall obtain mercy. wàá dẹ̀ rí ìrànlọ́wọ́. Amen. You obtain favor. omi rẹ yẹn kó domi agbára. Amen. kó domi ìyanu. Amen. mo gbàdúrà I pray, lọ pàdé aláàánú. Amen. go and meet a helper. lọ pàdé àfinimọ̀nà. Amen. Go and meet somebody that will point the way to you. lọ pàdé àfinimọ̀nà. Amen. Go and meet somebody that will point you the way. lọ pàdé aláàánú. Amen. Go and meet an helper.
Lọ pàdé àfinimọ̀nà. Amen. Go and meet somebody that will point the way to you. Lọ pàdé aláàánú. Amen. Lọ pàdé àfinimọ̀nà. Amen. Lọ pàdé aláàánú. Amen. Lọ pàdé àfinimọ̀nà. Amen. Lọ pàdé Go aláàánú. and meet Epa. Lọ pàdé Go àfinimọ̀nà. and meet Epa. Lọ pàdé aláàánú. Amen. Lọ pàdé Go àfinimọ̀nà. and meet somebody that point the way to you. Lọ pàdé aláàánú. Amen. Lọ pàdé àfinimọ̀nà. Amen. Omi yẹn kó domi agbára. Amen. Kó domi ìyanu. Amen. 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 Nípa omi rẹ yìí wàá Through this sọ your ẹ̀rí. water. Amen. Amen. You will share testimony. Wàá sọ ẹ̀rí. Amen. Wàá sọ ẹ̀rí. Amen. Bí mo ti fẹ́ kórí fún gbogbo yín. As I want to be for all of you, Olúwa kó jẹ́ orí bẹ́ẹ̀ fẹ́mi náà. Amen. Kí ọ̀sẹ̀ yìí tó parí. before the end of this week, Oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Amen. Amen. Messenger of joy shall visit you. Oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fẹ́mi náà. Amen. Ògo ni Messenger fún of joy shall Ọlọ́run visit lókè. you. Hallelujah. Jésù Olúwa wá. Àmín. Àmín. Àmín ní orúkọ Wàá Jésù. mu nínú omi yẹn. You will drink out of that Gbé water yòókù síta bí ìṣe wa. and they put the remaining one outside as our Wẹ́ẹ̀tì ilé deal. rẹ̀ ń bẹ̀. Wet your house there Fi yòókù wẹ̀ láàárọ̀. and use the remaining one to bath in the Bó ti morning ń lọ bí iṣẹ́ rẹ. as you are going back to your working Yóò place. dára fún ọ. Shall be well with Bí you àdúrà rẹ ṣe gbà tó. as your prayer has been answered. Hallelujah ńlá méje. 3 hallelujah. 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 Amen. Ní aago mọ́kànlá láṣálẹ́ lónìí. You know, Jẹ́ ká by pàdé. 11 p.m. today we shall meet.